láàrin bí ìṣẹ́jú márùn-ún mẹ́fà sìn mo fẹ́ pe iye owó tá a ti rí ṣùgbọ́n kó tó di páṣẹ yẹn ẹja gbàpè díẹ̀ síná kó wé ìkó ra rìn díẹ̀. Hello. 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 Salamu alaikum. Wa alaikum salam. Wa rahmatulahi wa barakatuh. Orúkọ mi jẹ́ Ibrahim Jomo láti Ayọ̀bọ, ìpínlẹ̀ Èkó. Náà aláwọ̀ akbar jazakumu aláwọ̀ khaira. Yes. Yeah. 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 Adúpẹ́ fọlọ́ alhamdulilayi. Allah bless you and Pastor Monday. Amen. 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 What you are looking for in this world, Allah will give it to you. Amen. Amen. The four reasons amount to be achieved by the grace of Allah. Amen. Amen. Your effort in this world will be given to you in a meaningful. Amen. Amen. Jazakum Allah khaira. Happy to hear your voice. My regard to Monday. Inshallah. It's hearing you. Left me without telling me. I will beat you when you come back. All right. All right. Thank you, sir. Thank you. Yes, sir. Yes, sir. Yes. All right. That's a former Reverend Frankman Jomo from Lagos State. Former Reverend Frankman Jomo. So, alhamdulillah, àwọn èèyàn ń ṣe nǹkan tíní wọ́n ń sẹ́ndì owó but kò tí ì ṣe é pè ó kù nǹkan kékeré kan kó tó ṣe é pè. Gẹ́gẹ́ bí ìbéèrè tí mo béèrè lẹ́ẹ̀kan ẹ̀yin ọmọ ìyá mi a ṣì ń expect ìpè yín o ṣé mo ti sọ lágbára ọlọ́run bó ó tiẹ̀ wàá yá wa tán pátápátá a kúrò láago mọ́kànlá àbọ̀ àmọ́ bí owó bá ń wọlé tó wò bá dúró a máa tẹ̀síwájú ṣùgbọ́n mi ní pẹ́ bá ṣe pẹ́ ní òní yẹn o tí jẹ́ òní yẹn ṣe bẹ́ẹ̀ fẹ́ lágbára díẹ̀ tó gbogbo ẹ̀yin tí ẹ̀ ń dá sí ti ọlọ́run akínyìn we appreciate your contribution we appreciate your donation we appreciate your support may Allah reward you abundantly. Gẹ́gẹ́ bí nǹkan tá à ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan mo mú ọ̀rọ̀ kan wá pé ǹjẹ́ Jésù ni ọlọ́run àwa ń ṣàlàyé wípé ànábì isa alayhi salatu wa salam ẹ ló sùn níbi tá a bá ti ń kọrin yẹn tá à ń sọ wípé bá a ṣe ń jẹun bẹ́ẹ̀ ló ń jẹun bá a ṣe ń mọ bẹ́ẹ̀ ló ń mu bá a ṣe ń wọṣọ bẹ́ẹ̀ ló ń wọṣọ bá a ṣe ń sùn bẹ́ẹ̀ ló ń sùn àwọn èèyàn mi ò tí wá fi ń tálùdù kan sí pé ó lo pílò ó lo rọrí ṣe mọ̀ wípé nígbà wọn ní jésù sùn ló ó sùn bíbélì tí wàá sọ pé nígbà náà jésù sùn lórí ìrọ̀rí ìgbà tá a wo elédè òyìnbó wọn ni jesus slept on a pillow. Kai ọlọ́run ni ẹwọ́ sùn lórí ìrọ̀rí mo ní èmi yusuf ọmọ adépọ̀jù bẹ́ẹ̀mi bá fẹ́ sùn mo ń lo pillow àṣé ànábì isa òun náà lo pillow gẹ́gẹ́ bí bíbélì ni òun náà lo pillow ẹnìkan ní nígbà tí jésù bá lo pillow jésù ń gbádùn náà ó tún lo pílò ní táìmù yẹn ìgbà tá a tún dénú bíbélì kan èmi rò kí pílò lábàbẹ̀ ni kúṣìn lábàbẹ̀ o wọ́n ní jesus christ slept on the kúṣìn mo ní kúṣìn ṣe àlélẹ̀ ní àgbéwò mo ṣàmọ̀ kí gbogbo nǹkan tó bá ti ṣe fùkẹ̀fùkẹ̀ náà pè ní kúṣìn ẹ wá dákun former pastor monday ngbà bíbélì sọ wípé jésù sùn a sì tún kà á náà nu bíbélì pé ọlọ́run ọba tí ipa ìsírẹ́lì mọ́ kì í tó gbé bẹ́ẹ̀ ni kì í sùn wọ́n ṣe wá lè pe jésù ní ọlọ́run. That is what you call contradiction and fallacies in the bible. Allahu akbar. So nínú àwọn ààyè ibi tí bíbélì ti gbé takura wọn náà nìyẹn torí pé nígbà tí bíbélì ti ní ọlọ́run tó pa ìsírẹ́lì mọ́ kì í sùn bẹ́ẹ̀ ni kì í tó gbé ẹ dẹ̀ ní ọlọ́run sùn so automatically ìyẹn ti disqualify jésù wípé kì í ṣọlọ. Ah, that is disqualification. O ti disqualify pé kì í ṣọlọ torí pé ẹni tá a gbúdọ̀ pè lọ́lọ́run kò gbúdọ̀ sùn bẹ́ẹ̀ dẹ̀ ni kò gbúdọ̀ tó gbé. Allahu akbar ṣe rí àwọn nǹkan kan wà tó máa ń ka mi lára tá a bá ń ka ayatul kursi yìí a wà débi kan tọ́lọ́ wọn sọ pé láàtà ṣó ṣe nínú tó wọn lánà o ara àwọn characteristics ọlọ́run attributes ọlọ́run ni pé ọlọ́run ò kì í sùn jésù wá sùn ẹni tó bá ti sùn ò lè jọ ọlọ́run mọ̀. Kódà bọ́lọ̀ bá sùn ní ìṣẹ́jú kan kódà 1 seconds ilé ayé ti dojú rú pátápátá. Ilé ayé dojú rú pátápátá
That is a kusi gba ti musulumi kan le kun Olorun ti o bo Olorun ba nle Allahu akbar be kan laaro e ba nle be kan losan e ba nle be kan lasni role e ba nle be wa kan loru na e bo Olorun ba nle Allahu akbar to eyan ma ya mi ninu esin Islam ki n koko segment ta dey e je nje ki aye mo aye ta ti ri o abi o mu be former pastor Monday baba ngba ta wo ori eto ta ba wo oju screen a nsoro wi pe ati ri 16 million I mean 19 million 6 128 ta le approximately be 19.6 million ko to di pe a wa se owo mama wa ladipo mo ti won lo bi 20 million mo lanfani ati ayo lati so fun pe as I'm talking now ba se nsoro yi pelu owo ti awon brother wa lati Georgia ti won ju si inu account yi 376,000 we can now say we have a total sum of 22,022,000 naira. Allahu Akbar kabir. 22,022,000 naira. Allahu Akbar. To tumo si wi pe 19.6 ta nso yi owo to ti wole lenu se ta nsoro yi o ti over 2.5 million naira. Allahu Akbar kabir. Is over 2.5 million naira. Awon angeli ko lo dawo yi o. Abi be ko. Awon eyan lo da o, awon eni Olorun lo da o, the pious Muslims. The spirited Muslims. Ki Olorun ba le ki ola. Ko ba wa san won ni esan olore e dakun e ba fi seju meji e ba fi sadua fa won eyan to gbogbo eni ti o da si eto yi lati gba ti eto yi ti bere titi disin atawon ti won ma pada da si Olorun a fi oruko Olorun a fi be Olorun a fi ola agbare a fi be Olorun Allahu Akbar gbogbo awon to da si eto yi pelu ogo Olorun ibi te ru kan ori si ebore Olorun ba nbe ibi te de ro kan ri sina ebo re lo ba nbe amen ise te n se olowo ma sa ba fi alubarika si amen ibi te fe de ni ti daada pelu ogo olo e de be e ju be lo amen adonwo ti wa n de ba ni ta fi ni a li se tolorun mo a li se ti islam mo olowo ma gbe ba yin ma gbe ba wa na amen la haula wala quwwata illa billahi adupe fun olorun gbogbo n to ku ta ni nsin o ku ogun seju 20 minutes by the special grace of God as you expect awon ipe as you expect ipe and people that want to donate but kin fi asiko yi kin fi fun ani announcement wi pe by gege bi alakale eto ti a ti se o na ni pe program ma waye every Monday, Wednesday and Saturday. Every Monday, Wednesday, and Saturday. Adema we ke gbogbo ojo Monday yo ma je ede tiwa ti se ede Yoruba. Sugbon gbogbo ojo Wednesday a ma je ti Gesi ti se Oyinbo. While every Saturday a ma fi se fundraising ba ti se eja ka lo si oju opo hello assalamu alaikum wa rahmatullahi wa barakatuh wa alaikum salam wa rahmatullahi wa barakatuh inu mi dan lati wole lale eru ona ba te mo na lo nsoro mi o fe daruko okay lati lati Nigeria na ni okay all right tori ya wale lati loyinbo fun before covid-19 ko to di wa mole lagbara Olorun ni ilu Nigeria e si pada layo atalafia amen amen ya Allah amen ya Allah
lori propose Akadep University ati Dasi. Allah Akbar. Ati Dasi dada. Insha Allah kudratullahi. Ati shi ma Dasi lagbar Allah. Insha Allah. Ti ogo banje ti tolorun ba. Lagbar Allah. Amo malam ikon meji kon awu mi te fun mi laye lati so. Sa na. Awu mi ke fun mi laye lati san kon meji kon. Ejo agba mi nise boya ele fun mi nise ju bi meji lati so lori oro mejeji. Ah kora mo le fun nise ju meta. Ah ewo alhamdulillah. Alakoko ni wipe awu mi ke je kin soro lori ti eleyi to send di voice note te player fun gbogbo aye to gbo yen. Okay. Tori awu mi ki gbogbo musulmi agbaye kon ti e kokko bere lowo ena tabi kon ru lokan won pe ti e ba je te ba je kefiri bi ti won ni te je kristeni e ti ma lu private jet meta o kiri ju te ba je kristeni te n se bi eleyi fun won koda compadre yin o ni gba moto mo ilu Nigeria ni mo wa bi mo se wa mo re ni to se pe mo mo dada fuji lo n ko tele igba ti o ri owo nbe o di pastor te ba den ijo to n se birthday la tun moto ta won Christian fi ta lo re o lo si 200 cars tele money bi ti awon people yi ni bi ti oro gesin won to de e ti mo nkan isu ni owo wa ibi isu lowo irorun wa owo irorun la won ri ti ba ri private jet awon pastor won lo ti ba ri le ton gbe ilu yibo la wa e bere lowo agbugbo awon omo muslimi to wa loyibo ke bere pe ibu lo mo awon omo pastor tin kawe ilu oyinbo ni gbogbo won tin kawe awon omo ojo de wa Nigeria emi o ruwo school omo won san moto to dano lo ile to luwo Nigeria to luwo lo gbe la ni lo oyinbo no gbe Allahu Akbar o ti ri omo pastor to gbe le $1,500 a week ni Singapore ah ibu talibo lowo yen tin wa kon bi won lere yo pastor ti o ti de nkan jade to ko church almost 4 billion naira fun e so fun mi bolowo yen ti wa so gbogbo nkan yo wo kan ma so e je kan ma so awa mo yin lati bere ni igba te to se alakure akure no bi wa si amo yin lati bere te se fun olodun te tin se kakiri over 25 years ago te to se a te o se pe eyin le tu mowo lapo ta lo fi gba tent te lai si kobo lai si kokan lai jeun lai si kokan gbogbo wahala te tin se bo lati ogun odun le seyin sibe a ma ri plane lona e ma ra o ma jibu e ma ra infinity e ma ra bentley te ba wa je kefiri e mo ru nkan te ti ma lo awon to di pastor lo so gogo wa mo ru moto ton lu eyin a fi yen segbe kan sheri malam ki ko bo ma dun mi loko won wu mi ejo ba mi gbadura won se mi be ni pe sheri owo te daruko yi wallahi ta lawo yen ko ju ti gbogbo muslimi lagba laye owo te n so yi ko ju owo ti muslimi fi rago sowo wallahi ta lai mo ti ri muslimi lo agu 40 billion naira agu owo lasan Allahu Akbar. O muslimi ni owo kilo wa se wa ta lawo muslimi se lawo no a ti ni awon dun tawo lo nipa ko dawa musulumi kan e wa lati gba te ti bere program yi ti bi 25 million naira da pe if he shame on all muslim all over the world and seen it categorically wallahi ta lie musulumi to ni 1 billion naira latan ti wa ni Nigeria yi ti tu sha abroad ki lo wa se musulumi ti fowo sile lati se ti tolo iru e dawo lo nipa ko da musulumi na wallahi ta lo ma pa mi lekun gba mi ti ba kon ro ti to ba je pe kristeni ni liru life o gan to no fe kosko yi o ta mi loju wa 5 billion naira lenu ba ta ibere yi opolopo muslimi gbo mi lowo lowo bayi to ni 500 million account ati mu 50 million be ko fi saka dipo ni lara ki lo se ru iru e dawo lona ba ko da muslimi na kokon je mi o se bi bene pe ki ko bi 500 million bi mo so ki fi das meji ki de 250 fun propose university la hotman muslimi o rara be no be lo si mo se la si no elomi o ni
millions sinu le a ma mu tenera jade a ma fiste a ma mu fine o ma cheri ma wo ti ti mu li olowo dada to se pe ati fowo le mo se la se tajo kirun mi lara iwo eta wo lo no to wa wa da wo zugo ti o fe ko we lo sorun ni eh iru se mo wo le wo la dai se wo la dai ọpọlọpọ musulumi mi tẹ wo yẹn emi n ra aṣọ ninu wọn n ra gushi shame n ra gushi bag n ra aṣọ aṣọ to wọ ti 500,000 ati fowo sile fun ti to lohun o ni wọn lara eh ingba ti mo di ede te ba o sube lo fi kori di university lede e lo sede awon ti feri ti gba gbogbo ibi musulumi ma wa lowo to ilu musulumi lede e wo nkan ti ri di ko sede if lo wo yen ti jade se ki so won won ti fere ni ki lo wa se musulumi no ki lo se musulumi ki lo se wa ni musulumi kakiri agbalaye ki lo se yen se lahun no awon ti wa se lahun iru eta lo no ba wa da yin se fe so pe lo lowo ni eh afa to soro jo ye se ri mo gbunju titi lati pe se ri inu bi mi ibi ti bi mi dem wo mo kuro online ni tori owo ti mo ri tawon eyan fi sile yi eh alaji peanuts ni te ba dele ti musulumi mi gbe ni loyibo musulumi mi gbele to wo ti $3,000 per month ki lo wa nse yin ki lo nse yin te le dawo te le dawo mo believe ki ti na 500 million I want fi o di bi osu mefa ti o tun mefa la fe fi dan 25 million naira olohun ba jo dami lohun ka se ti kiki ki ti e ki iru kini yi mo fo fun ni Nigeria yi musulumi marun le ko university yen ama ti fowo sile yen lo ni won lara ki lo nse musulumi na iru eta wo le musulumi mo ka ni filano ijeje mo pe kri ge ko christian ni o bere se ijeje mo pe salary for 6 months wo de fun won ni bi se pe ko ma so salary si account church direct ko gba nera ti bi christian ni yen christian le fi gbogbo la ka di won da city to pelu pe si won se ri yen ki lo nse musulumi ya mi lenu atawon to wa la abroad opolopo te ri ton pe won le la abroad imi ninu won ni 100 million imi ninu won ti ko le 500 million imi ninu won wo ti 300 million ti gbogbo wa mo ati fowo sile wa ni lara iru e dawo lona ba wa da musulu mi tori olorun e gbe go ti dani e mo ye eh e wo olorun ba teyin olorun ba geyin olorun bo ni pa yin fun wa seri atafo wipe won bi awa se ni islam awa tu ti to ese keji wo ati ribu se ri ka tun pada then awa tu wa je ki a mo wipe a se nu good lolohun ba ti good lolohun gbe wa pele wa lowo hello gbe dada mo hello ile te se fun musulumi la so go ti ju o ti to loto so ti yin hello ẹ ló ṣe ń gbọ́ mi. ẹhẹn a ṣe ń gbọ́ yín dáadáa a tún ń gbọ́ yín kílálẹ̀ báyìí. mo ní ilé ìgbọ́n tẹ́ ì ṣe fáwọn mùsùlùmí lásán káàkiri gbogbo àgbáláyé ó ti tó lọ́tọ̀ tẹ́jẹ́ kó mọ̀ wípé ìgbọ́n tó gbé dání àṣẹ orí ńláńlá lọ́lọ́wọ́ bá ṣe fún wa. orí ńlá tó rọ́pọ̀lọpọ̀ mùsùlùmí mọ̀ pé mùsùlùmí lo mo tọ́ kẹ́ o balẹ̀ lórí ẹ̀sìn tó ń sìn ṣùgbọ́n ọlá ti rí pákà dìbò tó jáde ló jẹ́ kó àmọ̀ pé àlìhámúdìlá aṣojú ọ̀nà lọ́nà wà tiẹ̀ fún sí ẹ wá wo iye mùsùlùmí tẹ́tí tọ́ṣẹ́ àtẹ̀yà tó sọ́pọ̀lọpọ̀ kékeré tẹ́tí sọ́dá mùsùlùmí. ẹ wo ọba kẹyìn tí wàá ní kí n máa ṣàdúrà mi ò ní ṣàdúrà tọ́tílẹ̀ àfi ṣú. malam yusuf ẹ̀yin ọlọ́ọ̀bọ̀ ni parí fún wa báyìí lagbara ọlọrun gbogbo èso tó jáde lára yín pátápátá ọlọrun àṣegbogbo wọn lólu ọmọ lagbara ọlọrun kí lè fáwọn míì lásìkò láti lè wọlé ẹyin mùsùlùmí káàkiri àgbáláyé ẹdìdì ẹ ń sùn. Ó dàbọ̀. Ó dà. Ẹ ṣeun. Kí Ọlọ́run kó bá wa san brọ́dà wa ní ẹ̀sán olóore. Mi ò tiẹ̀ mọ mi ò mọ̀rọ̀ tá a tiẹ̀ fẹ́ sọ lé lórí àmọ́ gbogbo wa náà a wà lọ́wọ́ Ọlọ́run
asimo wi pe nti gbogbo wa ba gbe le aye si bo pe boya a jabo waju olohun inshallah. Hello. Hello. Hello, assalam alaikum. Wa alaikum salam. E wa lori eto. Isa Isa Mala Yusuf. Alaji Mala Yusuf. No. Eku bada. No. No. Ola so ile so. Amen. Bo tu as for madam. No ma wo eto yin o de ma fun do le do. Allah akbar. Bo ni mi de ba ni mi o do ko mo ti ri owo lati dasi. Olorun ade pese. So Olorun de ti wa pese si. Ah, Allah akbar. Olorun ti pese si mo ti se iye kan mi o wo ye ti ri. I check. Hello, sir. And the 50,000 naira. Okay. Oh, 50,000. Can we listen? Yeah, last year that demola. Yes, 50,000. Can we listen? I cross check. They about to send the receipt. Siri WhatsApp. Okay. Yami ati papa mi won ti jade ko laye ati awon family mi lagbara mo ti donate si akade university lagbara olohun aba foriji won inshallah amen ele ba ki former pastor bande be yan rajis ben mr sunday ben eba ki o wọ́n ti ń gbọ́ báyẹn. Ẹba kí ọlọ́run àṣẹ ọmọ alálùbọ̀ ayé kà fún mi. Àmì. Àwọn ọmọ tèmi náà, àwọn ọmọ tiwa, ọlọ́run àṣẹ ọmọ alálùbọ̀. Àmì. Ṣọlámù aláìkùn. Wa aláìkùn sálá. Ìrọ̀lọ́wọ́tọ́lá ìwà bárakáàtù. Jazakum Allahu khairan. Ẹ ṣeun. Tó Ọlọ́run kó bá wa san àwọn ọmọ ìyá wa ní ẹ̀sán lórí. Àwọn bírọ̀dà wa tí wọ́n sọ̀rọ̀ bó ti jẹ́ pé ńgbà tí wọ́n ń bọ̀rọ̀ lọ nẹ́tíwọ́ọ̀kì yẹn ṣe bí ẹn fluctuate àfẹ́yẹ́ gbọ́ wọn dáadáa mọ́ ṣùgbọ́n wọ́n ń pàṣẹ message. Hello. Hello, salamu alaikum wa rahmatullahi wa barakatuh. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Ẹ kú ètò náà ta o. Ẹ ṣeun. Ọlọ́run aṣàgbéra jọ tó. Amen. Ni kú sójú ọ̀nà bí èéfín o. Èmi náà ó yẹ kí n ṣe kí n donate dada léèní but mi mọ̀ pé tán láti máa delay but mo ti ṣe nǹkankan síbẹ̀. So mo ti send the receipt sí orí WhatsApp. Ẹ ma ti rí àwọn gbogbo receipt mo tẹ́ láti ẹjọ́ so ẹ ti mọ̀ pé mi. Allahu akbar. Jazakum Allahu khairan. Ọlọ́run bá mi ṣe dada fún yín o. Ẹ ṣeun gan ni. Ẹ dẹ̀ má dáa lóògoro ti dín lóhun o. Lóògoro tó yá ẹ dúpẹ́ bó ṣe sọ̀rọ̀ ó tún yán ó yán lórí oorun ni. Bó ṣe ń gbájú sọ̀rọ̀ pé kìíní kan ẹ̀ ṣe ó tún yán ó yán ni lóògoro nìyẹn. Mi ò máa fẹ́ notice. Dáńsà. Aláàbò aláàbò. Wàlẹ́kùn sálám. Rẹ́mọ̀tìláyà bàkàtù. Ilé ayé. Oríṣiríṣi nǹkan la máa ṣẹlẹ̀ ọlọ́run kó ṣàánú wá ní ayé Amin. Ṣẹ́ni èmi ìmọ̀ràn mi ò bá sọ yí pé kájọ tí Ọlọ́run bá ti ṣe tí owó ìgbà ti pàdé ènìyàn. Inṣàlá àbẹ̀ pé mo fẹ́ ká tètè organize WhatsApp group bí a fẹ́ ṣe yẹn. So that àwa tábà mọ fowó síbẹ̀ lọ́sọ̀ọ̀sẹ̀ a mọ̀. Àwa tó jẹ́ pé yẹ̀sí pé oṣooṣù náà la máa dá a máa mọ̀. Ṣé mọ̀ lẹ́yìn ìgbà náà ni fundraising náà ni ó náà àìtùmá lọ ní ẹgbẹ̀ kọ̀ọ̀kan.
Torí pé emi kéré èyí kéré ó náà ni yóò jọ. Kẹ́mọ̀ Ọlọ́run ọba kó jọ kó bá ṣe gbogbo àwọn mùsùlùmí wa tó ń gbọ́ mi kọ́lọ́run ọba kó bá ṣe dáadáa fún wọn. Torí pé iṣẹ́ Ọlọ́run ọba lẹ gbé dání iṣẹ́ ànábì iṣẹ́ tí àwọn ànábì ń ṣe ni iṣẹ́ tí Ọlọ́run ọba fi rán àwọn ànábì ni. Ọlọ́run kan ti sọ pé òun ò ní rán ànábì máa ní ànábì ní ìmọ̀ ni. Kẹ́mọ̀ tí ì bá jẹ́ pé bẹ́ẹ̀ kẹ́rí tí máa ń tó sọ̀rọ̀ lẹ́ẹ̀kan tí máa ń Tawfik tó sọ yẹn. Kì í ṣe mùsùlùmí. Advice èmi kẹ́rí ẹ jẹ́ ká filẹ̀ fọlọ́run. Wàláì ẹ rí i pé tó bá jẹ́ pé kinní ni tó bá jẹ́ pé bí ayé ìgbà kan ni ní sẹ́yìn ṣe yìí àwọn tí ó sì mọ̀ sọ yín lóko bí ó ṣe ń sàwọn ànábì náà ni bí ó ṣe ń ṣe àwọn ànábì náà nìyẹn nígbà tí wọ́n sọ pé kọ́ gbàtọ́ lọ́hùn kọ́ gbàtọ́ lọ́hùn kọ́ gbàtọ́ lọ́hùn but torí pé ìjọba ti kápá everybody fún mi. Ẹyin tí ó sọ̀rọ̀ yẹn tó bá dé kọ̀rọ̀ in fact tó bá báyẹn ní ọ̀kọ̀ọ̀kan ó lè ṣe nǹkan mí fún yàn ọ̀dọ́ lọ́hùn ò lè gbà fún wọn. So meanwhile ọkùnrin yẹn ẹja fílẹ̀ títí ẹ̀ Ọlọ́run ọba yóò ṣe tí ó bá wù fún un. Àtúnlé Ọlọ́run lè ní ká jèrè ọkàn rẹ̀. Gbogbo kan ń lọ gbogbo àwọn mùsùlùmí ni pé kó jọ wípé àwa tá a ti dá sí ètò. Ọlọ́run ó tún mọ̀ ṣe àlékún oore fún wa. Ọlọ́run ó ṣe àlékún nílòpò fún wa. Ẹ rí pé ìgbàgbọ́ náà fi ń kírun. Àǹdẹ́ àkíkún díẹ̀ nírun. Meanwhile, a mọ̀ dá sí ètò yìí ní gbogbo ìgbà náà nígbà tí yàrá Ọlọ́run ọba. Ẹ jẹ́ tìmí. Inṣàlá ẹ má jòkó sú wa. Ẹ jẹ́ tìmí. Ṣẹ̀wọ̀n wọ́n máa ń pòrò kàn yí pé 1000 miles begin at a start. With a start, bẹ́ẹ̀ ni. Ṣẹ̀wọ̀n bí ẹ̀jẹ̀ bá ṣe máa lọ náà nìyẹn. Èmi wá ń wò wípé ṣẹ́rí Monday tá à ń ṣe ètò yìí. Mo wò wípé àwọn míì máa wà lẹ́nu iṣẹ́. So fà tó jẹ́ pé abẹ́ Nàìjíríà là ń ṣe. Ṣé ààrẹ yìí sí Sunday ni so that àwọn working class people mi wà débi pé wọ́n lè wò ní alẹ́ nígbà míì. Ṣé bí àwọn náà ni a pọ̀ ṣe àtúnwọ̀n. Problem méjì. Ṣé pé wọ́n á dẹ̀ fẹ́ yí pé ṣe fún wa. Problem méjì la ní pẹ̀lú Sunday. Àwọn èèyàn ló complain pé gbogbo àwọn èèyàn táwọn ń lu òyìnbó especially ọjọ́ Sunday wọ́n wà ní àsàlátù wọ́n ní ráyìnbó program. Bẹ́ẹ̀ni. Complaint táwọn èèyàn mú wá náà nìyẹn ó dẹ̀ pọ̀ complaint yẹn pọ̀ gan pé ká má gbé síjọ Sunday la ṣe wá fi síjọ Saturday will be better. Torí iṣẹ́ mọ̀ àwọn olówó mi wà ní Nàìjíríà náà ti jẹ́ pé wọ́n á wò láti wo ètò ṣùgbọ́n ṣe mà kárakátà ká lọ kábọ̀ òní dé kán dúró níjọ Monday. Ní Saturday. So ọ̀rọ̀ yẹn ó wà dáì sí gan mi ò wọn bá ṣe lè ṣe but mo mọ̀ pé ń ṣàlá bí kúrò àti láì. Ọlọ́run kọ̀ wá mọ̀ ṣe. Iṣẹ́ Ọlọ́run ọba ni Ọlọ́run kọ̀ wá mọ̀ ṣe. Ó bẹ̀rẹ̀ pé gbogbo àwọn mùsùlùmí ká jọ bí mo ṣe sọ. Tó bá jẹ́ pé Ọlọ́run bá yọjú tó bá sọ pé iṣẹ́ sí Yusuf gbé dání o. Wípé iṣẹ́ mi Ọlọ́run ọba ni o. Kò ní kan àwa báyìí. Torí pé kò sí ni wọ́n ó ti fi phone number wọ́n ó ti fi block gbogbo owó àwa báyìí. Ṣẹ̀mọ̀ but torí pé irony of life ni. Ẹgẹ́ tì mí. Àwa tí Ọlọ́run ọba ń pè ni Ọlọ́run ọba sọ pé ká ṣe kíló kọ̀ yìí. Nígbà tó bá yá wọn ó mọ̀ pẹ̀ wá ní fáwọn ẹgbẹ́ àti ìṣe. Allah wa akbar. So ká fọkàn balẹ̀. University wa ó ti di ṣíṣe. Inshallah. We lágbára ọlọ́run a ti ń look into it a dẹ̀ ti fẹ́ gbé community kan kalẹ̀ kan bá wa ṣé bí ó ti dáa gbogbo ẹ̀yin tí ẹ ti fi nǹkan ránṣẹ́ sí wa náà a máa hard yín sí lórí àwọn whatsapp yìí náà a máa update yín bí project yẹn ṣe ń lọ inshallah so
lagbara Olorun awon eyan wo ma send message si yin especially te ba ti gbo wi pe lati Akadip Nigeria pe won fe add yin si group for on the proposed Akadip University either kon e ma gba won towo tese ile ti o ni yo emi na sile so ki Olorun oba le ki ola ko ba se dada fun gbogbo eyan pata a ni Akadip support group ni United Kingdom ti Olorun kadara ki Dr. Nasruddin Babatunde awon ni won se saba bi Akadip support group won de ti wa ti pe and they have in fact ti a ba si gbogbo nkan ti won ti se for the Academy of Islamic Propagation in Nigeria nbi ki Olorun ba le ki ola ko ba wa san all every member on the platform in the group ki Olorun ko ba wa san won ni san olore they have done wonderfully Olorun obe lesan o wallahi awon alaji wa Dr. Nasruddin Babatunde Olorun ko ba wa san lesan re brother Abdulrazak Akinola alaji Ibrahim Omanla alaji Ipaye Ayitoro Olorun ko ba wa san gbo won ni san olore alaji Tajuddin Adebayo won really support wa gan to je Akadip support group from the United Kingdom koda brother wa Abdul Wahab lati Maryland awon na wa pelu won atawon eyan sister wa Anata gbogbo won be Olorun ba le ki ola ko ba wa san won ni san olore be na ni mo awon Pious Sisters ni United Kingdom Olorun ko ba wa se dada fun won na awon aja wa Hello. Ejo mo fe ba atoro. Naam, ewa lori eto, mashallah. Yeah. Fundraising. Thank you for the promise. Sir? Thank you din, Igale. Welcome. All right, sir. Lati America. Lati ba sir? Lati US. Mashallah, mashallah. E ti wa pelu wa? Well, Pastor ni. Kini yin fluctuate mo si fe gboro yin oh my god okay ibi ta wa yen ni o sebi so wo yin right away yes mana sebi phone yin o si ni speaker out to ba wa si ni mo ti yo kuro yin speaker ati o mo de ti mo ti tv yen sile te ba ti a ma ma gbo yin dada ba any pastor ni sir Ben, sir. Lati US. Ben. E de le like it to wa. Yeah, mo like it to me. This is wonderful. Well, anyway, you wa lati criticize me the way I was born Muslim. Ah. Allahu Akbar. And I grew up as a Muslim. Allahu Akbar. Allahu Akbar. But before I just second year, I mean secondary school, I'm a Christian. Emma Google. Oh, touch me. I want a Muslim. You don't want your mind, but he am over. Change the system. Allahu Akbar. So, grandfather, meaning chief of mom, Kurodu, 50 and 70. Allahu Akbar. But, you like to put that in one word. So, you are really doing what is expected of a sheikh. And you are really doing wonderfully. Even somebody can confront you, tell you our criticism here, and to say it to you, mom, okay, my victim.
because you've been on this. Ah, but Kele, for a long time. Emma Binusa, Kele, Kele, the tafi sorrow, and you pay ma pay ama beating. Ah, no, no. Why? No, no, no. Any, so that, like one of the last speakers, so we pay. Our for the past 25 years. Yes. So there are only problems. Benny. Okay. So pay that amount to share the convenience. That's right. Okay. So you go and go in and everything. And every time we about 2-3 weeks, you can try to get to you, but unfortunately, you link up for me. Pastor. Yes, sir. Mo o wa bi Jesu lere awon question kan nibi kan Pilate o bi Jesu lere pe njo mo Olorun ni e Jesu o se bi eni po ndan o tun bi lere pe so mo Olorun ni e Jesu tun se bi eni pe o ndan nigba to ti e fe ndan nibi kan o ni eyin wi o iwo wi o wa so oro kan o ni re Jesu o mo fi Olorun alaye be o so fun wa eni ti iwo se se omo olubukun fun ni e ki Jesu te wa so pe yes I am the son and the Bible said that's blessed o ne tan pe ni Maria now emi na wa so nsin oluso agbuntan pe mo fi Olorun alaye mo fi beyin mo fe ke gba mi laye ke mi atin soro ki n establish fun ke se pada sinu Islam that's right okay pata ni why Jesus was a dark first one, and you don't know me. Chitori, humility to one name for your Jesus. Pastor, me to a letter in a schedule. Pastor, me to a letter in a minute, no one name. If I need more, we pay. Humility to a Lara, Jesus. Jesus was a down. Every year, No. She be not of criticism. Ah, kisi a lot criticism or pan criticize. A minimum. So. Kit. Hello. Hello. Continue. Hello, sir. On the shag button. Yes, sir. Inti mo fe ka kan se fun mi. E wo WhatsApp yen to wa loju screen. Then. Personal line mini to je ti WhatsApp. E dakun e kan ba mi send message sibe. Pe emi ni mo pe o ti mo je olusu agbuta lati America. Ki se pe lori aye ba ni mi ati yo ti soro. Koro lati soro. Bẹ́ẹ̀ni, sir. Ẹ dẹ̀ mọ̀ bẹ́ẹ̀. Kì í ṣe pé mo mọ̀ bẹ́ẹ̀. Èmi ni mo sọ fún mi ní pé agbára ọ̀rọ̀ ta fi fún yín nìyẹn láti fi kọ̀ǹfíùsì
àwọn èèyàn láti fi jẹ́ àwọn tí àwọn christians wọ́n ń bá láti wá máa kántà yín ó dàbí pé mo pè láti sọ wípé àwọn fúra wọn ò ronúpilẹ̀ lórí wípé káwọn dé ẹni jẹ́ pé wá kántà ó mọ tí ó tẹ́tẹ́ ó sọ èyí ti wà ní láyìn yẹn pẹ́ experience is the best teacher lọ́dọ̀ ní oṣù kọ then ẹgbẹ́ tí wọ́n ti mọ wípé ẹmọ agbára ọ̀rọ̀ yẹn wà níbẹ̀ fún mi. Ìgbà ẹni ẹ̀mí má ló jẹ́ kẹ́ ẹ mọ̀. Àdúrà tí mò ń ṣe ni pé kọ́lọ́n ṣàti ẹ̀jẹ̀ kẹ́ ẹdí mi àti yan sọ̀rọ̀ ní kọ́rọ̀. Kẹ́rí mo ti lọ mojúlérin dáadáa nínú. Nínú Christianity. Kí n wá láti fẹ́ convince yín sí Christianity, ó ní pé máa ṣe a very lot of hard work. Kí n tó lè sọ fún president chief mọ̀ mi kiri ju èmi pẹ̀lú ẹ̀ ọ̀kọ̀ọ̀kan lé mi ló ń pé. Bàbá olówó rí bí. Olówó rí bí. Bẹ́ẹ̀ni. Okay. Ẹ̀yin tẹ bóyá ìjọ tẹ bá sọ̀rọ̀ ẹ̀yin ẹ sọ fún pé ẹ máa pàdé ọmọ olóhùn iyọ̀ chifimọ̀ ọmọ olóhùn iyọ̀ Ìkòròdú. So pé tó ń gbé lọ́kọ̀ọ̀kan yẹ́ tó wà lamẹ́ríkà ó máa sọ orúkọ mi straight fún yín ni. Allahu Akbar. A máa sọ fún mi wípé tí òjò bá òjò rọ̀ nígbà kan ó bọ́ síta. Òjò dẹ̀ ti wá dáńsìn ó yẹ kó padà wọlé wá ó sọ fún un pé Aláàjì ìyẹn ó ti kọjá. Mo program yìí so èmi pẹ̀lú ìjọ máa ṣe lágbára ọlọ́run délẹ̀ yìí. Aláàjì Akbar. So mo sẹ́ríìsì nǹkan tẹ̀ ń ṣe mo sẹ́ríìsì ẹ̀ tún. Aláàjì Akbar. Ẹ ti dá. So whatever ti bá lè ṣe láti fi comment ní àìsàn ní agbára ọlọ́run. All right. Ọ̀dà ẹ jẹ́ ń fi yín lẹ̀. Ṣùgbọ́n mo fi yín lẹ̀ ní. Ẹ tẹ̀síwájú ní iṣẹ́ Olúwa. Bẹ́ẹ̀ni mo fi yín lẹ̀ ní ọkàn mi ó ti máa ṣàdúrà fún yín ọkàn mi ò ní fi yín lẹ̀. Ọkọ tèmi náà gan ọkọ tèmi gan náà ò fi yín sílẹ̀. Inú iṣẹ́ tẹ̀ ń ṣe iṣẹ́ ńlá ni. Bẹ́ẹ̀ni. Otida, thank you very much. I really appreciate your call and the humility. Ọlọ́run ọba mi ṣe dáadáa fún yín. And the understanding. Ẹ ṣe ń gẹ, we are grateful. Thank you, sir. Yes, sir. Ọlọ́run o. Ọlọ́run ma ṣe wà lọ́rùn. Àmọ́ ń tá a tún fẹ́ sọ mọ́. Ẹ̀yin ọmọ ìyá mi ní ẹ̀sìn Islam. Well, kọ́lọ̀ kó ṣàánú wa. Olùṣọ́ àgùntàn náà bá mi sọ̀rọ̀ tán sí wọn. Wọ́n láwọn fẹ́ràn gbogbo tá à ń ṣe yìí. Àwọn like ẹ̀, àwọn love ẹ̀. Àmọ́ o, àwọn ò lè di Mùsùlùmí. Kò sí tọ́lọ́wọ́n bá a lè kí ọlá ò lè ṣe o. Ọlọ́wọ́n bá mi a ṣe yìí òwú. Bàbá wa former pastor Monday, ṣẹ́yìn mọ̀ pé lè di Mùsùlùmí. Ibi ọmọ torí pé èmi náà lágídí nígbà tí mi wà nínú Christianity èmi náà máa ń sọ pé láyé mo lè di Mùsùlùmí láéláé
ṣùgbọ́n nínú àánú ọlọ́run ẹni tọ́lọ́run bá fẹ́ fi mọ̀nà ní mọ̀nà nínú àánú ọlọ́run èmi tí mo ti ń sọ ńgbà náà wípé mo ò lè di mùsùlùmí èmi náà ni mo wà níwájú gbogbo ayé lénìí wípé islam òun nìkan ni ẹ̀sìn tọ́lọ́run yọnu sí. Allahu akbar. Allahu akbar. Allahu akbar. Tó ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀sìn islam ṣé kí a máa fi eléyìí dágbére àbí ó sì ku àwọn ìpè bíi méjì bíi mẹ́ta tó fẹ́ wọlé torí wípé ọlọ́run ọba àláà ò ní ọba tí ì kádàra kí n tó rí bẹ́ẹ̀ bí gbogbo ayé bá sọ pé bá a ṣe fẹ́ kó ní tọ́lọ́run bá ní rárá o kò sí nǹkan tá a ṣe tọ́lọ́run bá sì ní nǹkan ọmọ rí bẹ́ẹ̀ gbogbo ayé ò lè ta kò ó kí n tó padà sí ọ̀rọ̀ arákùnrin ẹ̀ kan a jẹ́ kó bọ́dà wa kò nífẹ̀ẹ́ kankan lára wa ṣùgbọ́n bá a ṣe rọra fẹ́ káwọn èèyàn rí kí wọ́n mọ̀ bẹ́ẹ̀ ó jẹ́ nǹkan tó dáa púpọ̀ kí ọlọ́run ọba nínú ọlá nínú àánú ẹ̀ kó wọ́n yẹ ẹsẹ̀ wa kúrò lójú ọ̀nà islam. Wẹ́ gẹ́gẹ́ bí n tí ó ti wọlé for tonight 22,056,000 naira. Ọlọ́run kádàra kí a ti rí over 22,000,000 naira. Àwọn promises yóò sì máa wọlé àtàwọn owó táwọn èèyàn san tí ò tí drop èmi máa drop láàárọ̀ ọ̀la èmi á drop torútorú èmi á drop ní ọ̀túnla mo fi àsìkò yìí mo fi dúpẹ́ lọ́wọ́ yín mo fi dúpẹ́ lọ́wọ́ yín brother wa olùṣọ́ àgùntàn tí wọ́n pè wọlé ẹ̀dàkùn mo tún fi àsìkò yìí mo fi bẹ̀yìn ẹ send message sí mi lórí whatsapp ẹ jẹ́ a máa sọ̀rọ̀ ní kọ̀rọ̀ ká máa sọ ní gbangba ẹ ti sọ àwọn statement kan tó dẹ́rùbà mí ẹlẹ́mọ̀ pé kò sí ọ̀nà tí èmi àti yín lè gbà sọ̀rọ̀ tí n ò ní mọ ìrántí language tẹ́ ẹ lò mọ́ bígbà pé wọn èèyàn ó borí èèyàn èèyàn ó bì tí èèyàn èèyàn ó win èèyàn ọ̀rọ̀ èèyàn ó win èèyàn kọ́ leléyìí o ọ̀rọ̀ salvation ni o ọ̀rọ̀ life and death ọ̀rọ̀ ikú àti iye ọ̀rọ̀ kí láà lọ jábọ̀ fọlọ́run kí níbo là ń lọ ọ̀rọ̀ bó nínú sàárì ó ti rí a place of darkness a place that is windowless doorless spaceless Allahu akbar Allahu akbar ìbáwọn èèyàn ní lọ yìí ikú tí ń pẹ tó súnmọ́ ni tí ń pojú gbẹ ni owó ní pa fún ni ta bá ń bèrè lọ́wọ́ ẹ̀yin èèyàn pé bàbá bàbá là bàbá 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 yín ń kọ́ ó ti lọ bàbá là bàbá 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 ń kọ́ ó ti lọ ẹ̀gbọ́n bàbá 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 ń kọ́ ó ti lọ sáwa náà ò ní lọ́jọ́ kan èdè wù bí èdè wọn ó bi wá lé wọn ó bi àwọn èèyàn lérìí pé ń bo la wà wọn ò ní àsì láyé mọ̀ ká fún gbogbo wa ní 100 years ká fún wa ní 120 years sí generations upon generations mi 120 years ago àwọn kan ló wà níbẹ̀ tó ń lògbà láyé wọn àsì mọ̀ àwọn àìkan náà ò ní sí níbẹ̀ náà mọ̀ gbogbo wa là ń lọ ilé ayé dẹ̀ ní àsìkò tọmọ ẹ̀dẹ́ ènìyàn lọ ọlọ́run ti kọ́ ìgbà tá a kú ọlọ́run ti kọ́ ibi tá a kú sí ọlọ́run ti kọ́ iye téèyàn jẹ láyé ọlọ́run ti kọ́ so it is appointed for men to die once after death the judgment bíbélì yín náà ló sọ bẹ́ẹ̀ ọlọ́run dẹ̀ ti ṣàdé pé every soul shall have a taste of death wọ́n bí lukun bí sáré wà lẹ́hàrí fìtí nọ́tàn súnmọ́ ilá ìnà torí jàhún mẹ́ta náà ṣẹlẹ̀ sọ́mọ ẹ̀dẹ́ ènìyàn ọlọ́run kúlò nọ́fṣin every soul must taste death shall have a taste of death ọlọ́run ni whether you like it or not we shall surely text you ẹ mọ̀ gbari ẹ mọ̀ gbaburu pé ẹ gba eré ẹ ní gbaburu yẹn ọlọ́run ni ẹ tú dànù kì í ṣọ̀dọ̀ èmi ọlọ́run torí pé kí ni do men think they will be left alone without being texted láyè kan ọlọ́run sọ́nà al-qur'an ó ní ti máa gbé ìnira bọ́mọ ẹ̀dẹ́ ènìyàn bá bẹ́ẹ̀ ni kó lè yú àfẹ́mi ọlọ́run so ìkẹta wa ni wípé ọlọ́run ni to me unto me is your return so ọ̀rọ̀ life and death ni what will happen to us by the time we leave the surface of the earth inú sàárè nìkan lásán béèyàn bá rántí ẹyọkẹrù ọlọrun àbàyàn ni teclas of ẹwòye èèyàn bó bá jẹ pé èèyàn lẹnu mi ń jẹ lọnu sàárè ẹni yẹn will continue experiencing that perpetual punishment abadan títí tọ́lọ́run fi sọ pé tó mo fẹ́ ṣèdájọ́ until the last hour is established bó bá sì jẹ́ pé gbádùn ni ẹlòmíràn máa gbádùn lọ
ewa wo mo nka bi kan nu awon tradition of the prophet anything je gbadun lo ninu sare to ti lo thousands of years by the time ti olorun ba establish the last hour to me de ni yanjida tan jiba tan jiba ti won ba n bile re pe ah for how long did you tarry pe elomi o ma ji yo ma wo pe ha olorun wo iya ni nje lowo ninu sare olorun wa ti establish your door dajo yo wa ma dupe pe ha mo dupe pe mo kuro ninu ya awon malaika wa ma so wi pe awon fi olorun ba leki ola awon fi bura o ti je ida kan ninu egbelegbe iya to lo je nijo pe kolo ma fi ya je yan be ni eni tin ba ngbanu tin ba ninu ki olorun bo ba tin ji ba tin so pe ye ta lo asimi ku lowo igbadun awon malaika o ma fi lerin ni pe awon furuko olorun ba bura o ti je igbadun kankan ninu igbadun to lo je lalije lo e dakun tori olorun bo se le wu ko mo iya oda so inta wa ni aye wa se olorun ni ohun wa ohun da wa sori ni aye lasan afi ka wa sin olorun the purpose of our Christians to come and worship Allah gbogbo ele ta nse inta ba tin se to ba ti yo ibada le a nse ri lasan ni olorun ba le ki ola ko ma si wa lona so oluso agbontan oro life after death ni won ni awon emi mi ma so fa won wi pe afi ran mi ni lati convince eyan oro pe oro conviction kon leleyi aimoye n ta ba soro ti o wa convinced gbogbo awon ta ba soro to kan won yi pada won se konge orire ni anu olodun ti wa lori won tele ki se pe ogun kan wa ewo amugbo e kan to send the message oni ta mo n to n lona ta mo fi n gba islam olodun lo mo ri ise to wa lara ise wo lo wa lara eyan abi n ta n so iboro olodun ni who is better in speech than the one anything soro olodun ti wa ni ka so tiwanika so lati yi oko eyan pada olorun loni Allah guides whoever he wills ko da olorun kan so fa nabi Muhammad sallallahu alaihi wasallam only you are only a play wonder yours is to tell them so fun Allah san ni o ni agbara kankan o le yi oko won pada emi olorun lo ba ti guide eyan in olorun fi so pe man kana le nafsin antu minan ila bi dhin law e da kun ni mo na fi pelu yonda olorun ko da jesus gan so o ni enikan ni wa so lo baba bi ko se baba bi ba fa olorun ni nka dara yi je pe mo wa convince yin oro conviction oro kini kan ko lele ni bello mi soro yo sun na ni o ronu ara ewo emi ati mama wa kan jo soro leni won ni won gba soro for over 1 hour 30 minutes won ti wa no Christianity for almost 40 years won wa ni awon enikan imam Ghana won ri mi bi mo tin soro imam Ghana ni won lo so fun awon bi kan lo mo wa awon videos wa igba ta won fi wo January 3rd 2019 la won ni kan fa won ni ka le mo tu shaada Allahu akbar anu olorun lo de ba won ebe mi o ri won video le lo mi wo video ni elomi 101 elomi mi o ti e riri laye elomi kan gbori stage oni mo fe gba islam ki lo de oni mo kan like islam na ni Allahu akbar mo n try brother kan sin ko wole mo ti pe brother yen wallahi mo kan ri message ni wipe e je nka message e si let me check if I can get that message boya mo le ri message yen he just send that message to me pe I'm ready to embrace Islam and the messages yen jin so opolopo awon eyan to n di musulumi anu olorun lo wa lori won kiji ki boya fi nkan kan senu o won si orire follow ni awa ko kini la je se nkan ta je ba je pa je nkan pe ka so keyan gbo ni a je ki gbogbo eni ta ba soro pon dogba islam wallahi a je nkan kan anu olorun ni wa lori won so oluso agbontan mo mo pe n gbo mi o have a rethink let us remember a day when we be no more agba pa ko ni se gbe agbese ko ni se gbe mimi ta mi lo ke lo le bayi a mi soke a le mo gbe wale mo tabi ko wale ko mo wa soke mo and that will be the end of everything ṣùgbọ́n ẹja máa rántí wípé by the time tó máa gbọ́mọ èdè ènìyàn sínú sáré wọ́n máa béèrè pé mélòó ló lò ní ayé náà ẹni tó lo 150 years ago máa wò pé ṣébi kan wà ti jẹ́ ilé ayé ni ńgbà ọba padà tọpọlọ ń bára padà níwà wò pé ilé ayé bẹ́ẹ̀ ni ibì kan wà mo sáré kọjá ni torí wípé by the time tí èèyàn bá dénú sáré ọpọlọ èyí ó tún lè comprehend more higher than nígbà téèyàn bá wà ní ayé ẹni tó wà nú oyún bẹ́ẹ̀ bá bí léèrè bó bá láǹfààní àti lè sọ̀rọ̀ pé inú oyún tọ̀wà ìsàn gbádùn yóò ní gbádùn wa mbẹ so wa spacious yóò lò wa spacious ṣó tẹ ẹ lọ́rùn alótẹ́hùn lọ́rùn pé èèyàn bá kú òun oyún bó bá délé ayé ẹ wá kọ̀ǹpì àbínú sáìsì oyún náà bó ṣe wà sílé ayé
So ile aye nla tun ti ri wi pe ah iyan tun ti ni aya knowledge by the time teyan ba ko ni aye to ba bo sinu sari opolo won tun ji be ba so fe lomi wi pe ibi ta nlo eyan ni le comprehend die tori opolopo bi o mo pe bo ninu sari go ti ri won se mo pe ninu sari ta nlo aya to le bazakiya bi yan ba de be tan ah nkan mewa mewa be by the time teyan ba ko ninu sari teyan bo si baba jeun gbe de alkama awon sele ti o mo sele isele to lagbara ni awa belo ninu ola nu anu e gbogbo awon ta ti mo na olodum mo ba ko ninu islam amen gbogbo awon ya awon ti won ti for fence bi ru olusoagunta olodum ba wa down pada sinu islam amen ba wa down pada sinu islam ba wa down pada sinu islam amen gbogbo awon ti won wa nawo lori proposed academic university mo n so fa awon eyan mo ni ko n se university mi o ko n se personal university mi o ko n se university adebo university gbogbo muslimi ni ti o se ni won gbogbo ti o fi ni won na la n se gbogbo muslimi lo ni so ngba ta yen wa soro e gbowo agba 5 million agba kini kan te ni yen so ko mo wa ni ko mo ni awon tan fun ni fake information won pari wa awon christian pari wo pe ah won de won re so e lo lati race na sha ti bere university on ni a ti bere another she lagbara olohun afita niyan wa o ba da loko but once ti aniyan wa ba da o ta si mo pe yes a nse le lillahi wa rasulihi wallahi it shall surely become a reality. I know that one for sure. Kola ba leke ola ko mo sha igba ni bada fun amen gbo wa ina olohun o mo so ko ran wa nse o amen eh awan so awon kan gba mi won mo wo pe ah en gbianju en try mo wo pe se bi ta n se ba n se fori ara wa ni se ki sori ara wa la n se fun ori ara wa ni kọlọn ko gba ni bada ngba ba tu se tan ka tu bi olọn pe olọn dakun gba o bi irun tan kini a ki irun ta tu paya pe iwo olọn dakun gba o o da mo ba former pastor monday ta ba kirun tọlọn ba lohun ni gba ki la fe se na ko si gogo ju pe ka gbogbo bara tan se pata tọlọn ba ni mo dalil laya mi gba olopa o la fi mo olọn ko si o so a se a tu be lohun ni a si mo pe lagbara olọn lagbara olohun olohun mo sha igba o olohun dakun gba o olohun dakun gba o mo wa ba niyan wa je o mo doju ti wa o ah tori pe olohun ba se yi ohun ni o si lohun ni doju te ru e wallahi olohun ni olohun ki doju ti muslimi olohun ni doju ti muslimi to ah ibi na lati ri ma this is 12 o'clock in Nigeria ko to di pe a lo former pastor monday e ba wa gba awon christian niyanju laarin seju kan iyanju my advice to the christian iyanju ti mo fe gba gbogbo christian na ni wi pe e je ki kaluku wa ka pada si oju ona tolohun oju ona kan soso ti olohun oba yonu si allahu akbar tolohun oba o tewo gba la likiya ma allahu akbar tori pe alquran so quran chapter 3 verse 85 alquran ni eni keni to ba tu wa ise kan yato sense islam ali gba lowo e la likiya ma onitan yo wa wa ni eni ofo eni adanu to ba dejo gbe to ba dejo gbe lati kiyama allahu akbar so es islam ni kan lolohun o tewo gba lati kiyama ki nse christianity tori pe gbogbo awon anabi olohun latori anabi wa adam alayhi salatu to fi dori anabi wa muhammad sallallahu alaihi wasallam ilana kan na ni gbogbo won se laye esin kan na ni gbogbo won se laye o na ni islam ko si kan ninu awon anabi olohun to se esin e loto islam nikan o na ni gbogbo won se laye e je ki gbogbo awon christian patapata ka pada si oju ona ti tolohun ti tanabi wa muhammad ka sin lohun ki a ba le ri oju rere olohun pade to ba jojo gbe dalki ha assalamu alaikum wa rahmatullahi wa alaikum salam wa rahmatullahi wa barakatuh this is 12 o'clock to ibi na lati ri ma eyan ma ya mi ni islam any saturday ko ni si program na la ti se sunday o by the special grace of god to ba di lojo monday we continue with the program topic ita n ba lo na ni nipa saint paul we will continue that on monday by the special grace of god e dakun tori olohun abeyin e ma ba wa da si tolohun e ma ba wa da si tolohun gbogbo awon ti o ti da si po gbogbo awon ta ti da si ati iwo 1500 less than 1500 melo muslimi to wa nigeria ka mo wa so africa ka mo so america ka mo so europe to je mo nigeria less than 1500 ni o gbogbo n ta ba se pata allah will surely take reckoning of it as mo wi pe pelu ogo ti olohun allah will replenish us and will bless us and for those that have contributed may allah bless you again may allah reward you may allah protect you mercifully and benevolently to ibi na lati ri mo awon brother our former pastor monday abdulaziz
te ba n gbera pada Olorun baba fi so eso amen amen Olorun baba fi so eso amen asiko COVID-19 ta wa eni kaisan awa na ni kaisan eyin te mu wa na ni kaisan gbogbo awon to ba si lugbade Olorun ba mu won larada awon tolorun si mu larada na Olorun ni je ki won pada raisan na yato si COVID-19 gbogbo n tin ja isan na Olorun ni dawagunle Olorun ni dawagunle university na Olorun jo se se Academy of Islamic Propagation Olorun ba tu ba gbe soke aba gbe soke aba gbe soke to awa toro fun gbogbo awon oku orun opolopo n fowo le e loruko iya mi loruko baba mi loruko ebi mi loruko iyawo mi to ti ku loruko oko mi gbogbo won na lo mo Olorun ma ba wa lo ni sadakatu jariya ma ba wa fi elevate won ba wa fi spear won for the punishment of the grief ko wa fi fun won ni alijanna atawa ta wa ni aye na Olorun ma se fun alijanna ma se fun alijanna subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al mursalin walhamdulillahi rabbil alamin. Ọpọlọpọ ala ṣohun lo wa mi ri n ba sọ sílẹ̀ amúnú n ba já ala rẹ kiri o. Ọpọlọpọ ala ṣohun lo wa mi ri n ba sọ sílẹ̀ amúnú n ba já ala rẹ kiri o. Mo dúpẹ́ o aláwùsá ti. Mo dúpẹ́ o aláwùsá ti tó fi sílámù hàn mí tó dá mi lọ́la. Mo dúpẹ́ o aláwùsá ti. Mo dúpẹ́ o aláwùsá ti tó fi sílámù hàn mí tó dá mi lọ́la. Ọ̀pọ̀lọpọ̀ àlá ṣohun ló wá mi rí n bá sọ sílẹ̀ amúnú n bá já ala rẹ kiri o. Ọ̀pọ̀lọpọ̀ ala ṣohun ló wá mi rí n bá sọ sílẹ̀ amúnú n bá já ala rẹ kiri o. Mo dúpẹ́ o aláwùsá ti. Mo dúpẹ́ o aláwùsá ti tó fi sílámù hàn mí tó dá mi lọ́la. Mo dúpẹ́ o aláwùsá ti. Mo dúpẹ́ o aláwùsá ti tó fi sílámù hàn mí tó dá mi lọ́la. Ọ̀pọ̀lọpọ̀ àlá ṣohun ló wá mi rí n bá sọ sílẹ̀ amúnú n bá já ala rẹ kiri o. Ọ̀pọ̀lọpọ̀ ala ṣohun ló wá mi rí n bá sọ sílẹ̀ amúnú n bá já ala rẹ kiri o.